ẹ dákun ọ̀rẹ́ mi aláyọ̀ ni ọ́ ní 2024 tó wà yìí ọ̀tá ò ní fọ́ lójú dákun má ti gbé kúrò nítorí tá mo ṣe wá nítorí ZAINAB ni Abẹjẹ ìyẹ̀rú ọ̀kíní yọ ọmọ ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abáṣojú orúkọ ìjàkadì lóru tó fà ìjàkẹta ìjà lọ́fà níjọ́ ọjọ́ sí wọ́n ló ṣojú ta ni wọ́n ló ṣojú poro nínú oko ń bá ṣojú olóko ń bá làwọn oníláyé iye ọjọ́ òbí rẹ wọ́n ní àgbo ewu ń tọrí àdàgbà ohun tó ṣe àtàrí ẹ̀ mẹ́ta sáàsà ń tọ̀pẹ́ jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó wàá gbógbógbó bí olúgbógbó tirigbó wàá gbó bí àgbà kan tó gbógbógbó tó fọ ọmọ owó ṣòǹdè sọ̀rùn ọmọ owó yọ́yọ́ dókínní wọ́n ní rẹ̀rẹ̀ lọ́gbàrá borí rẹ tẹ̀ lóní ọjọ́ òbí rẹ wọ́n ló borí àwọn ọ̀tá rẹ ìyẹ̀rú ọ̀kí happy birthday to you afárí ogun lèmi jẹ́ ìmùlẹ̀ àkàrà èkó ni àlùbáká ni mísẹ̀míkù nẹ̀sẹ̀mí mọ́nẹ́jà lọ́dún ọmọ labalábẹ́ etí ìwẹ́rú ìmùlẹ̀ òpómúlérò májà àlékàn ló ní kó o pẹ́ láyé kó o dàgbà kó o dògbó kó o gbó káríkése happy birthday to you please share love it and receive more.